alágbára mọ́ mèrò bàbá ọ̀lẹ. láyé àtijọ́ nínú ìlú kan ọkùnrin kan bẹ́ẹ̀ fìrìgbọ̀n ló kọ rẹ̀ alágbára èèyàn ní í ṣe. ọkùnrin yìí lágbára débi pé bí igi kan bá kọ àáké tí ò ṣeé là ọwọ́ lásán ní fìrìgbọ̀n ó fi fọ́ ọ dànù. bí ilẹ̀ rírí bá wáyé táwọn àpáta ńláńlá ya díjú ọ̀nà tí gbogbo ará abúlé ò lè kọjá mọ́ fìrìgbọ̀n ó máa gbé àwọn àpáta ńláńlá yìí mọ́ tí ó sì máa sọ wọ́n dànù lójú ọ̀nà bí ẹni lẹ òkú. bí wọn bá ń sọ̀rọ̀ ẹni tó mọ ṣẹ́ṣe àní bí wọn bá ń sọ̀rọ̀ akíkanjú bí wọn bá ń sọ̀rọ̀ alágbára wọn ò gbọ́dọ̀ dárúkọ èèyàn méjì kí wọn tó dárúkọ fìrìgbọ̀n. kíní kan wá ní o eléyìí táwọn àgbà ṣàkíyèsí ń parí pé a máa yára ṣiṣẹ́ ju bíi ti ronú lọ. kankan bá ti ṣẹlẹ̀ kóun ó débẹ̀ kó sì bẹ̀rẹ̀ ẹsẹ̀ lójú ẹsẹ̀ ni. kì í ronú ìlànà àtẹ̀lé àbí láti gbé èròǹgbà kalẹ̀ pé bó la ti ṣe nǹkan ọ̀hún. tiẹ̀ ni kó sà ti bọ́ra alẹ̀ kó sì ṣiṣẹ́. lọ́dún kan ni kábíyèsí pa àwọn aráàlú jọ. ó níṣẹ́ àkànṣe kan wà. àwọn baba ńlá baba òun gbélé ò lọ́wọ́ kan tó pa. iṣẹ́ òun náà sì ni pé ahéré ahoro kan ń bẹ lẹ́yìn òkè rìbìtì kan tó wà lẹ́yìn odi ìlú. eléyìí tó jẹ́ ahéré ìṣẹ̀ǹbáyé tí wọ́n ti pàtì lọ́jọ́ pípẹ́. ohun àjogúnbá kan ń bẹ níbi ahéré tí wọ́n pàtì. tó jẹ́ pé bó bá wà àárín yóò mú kígbà kábíyèsí ó tu aráàlú lára. oníkálukú ó sì máa jẹ tí wọ́n máa tó ohun ọ̀rọ̀ wọn ó sì tún wá pọ̀ sí. kábíyèsí bá kéde ó lẹ́ni tó bá lè lọbẹ̀ tó mú bọ̀ láyọ̀. olónítọ̀hún ti bọ́nú ọlá. òun o àtàwọn àrọ́mọdọ́mọ rẹ̀ ti ń bọ̀. ọba lòun ó dálé àtọ̀nà sí méjì. irú ẹni bẹ́ẹ̀ ó sì tún dìran ọba. bẹ́ẹ̀ wọ́n jẹ́ káwọn tó bá fẹ́ lọ́nú igbó yìí ó mọ̀. wọ́n ní ọ̀nà adánilójú. ó lọ́nà tó mọ̀ débi ahéré ọ̀hún. ẹni tí ò bá sì rórí. ó lákìyèsí dáadáa. ó ṣeé ṣe kó mọ́ bọ̀. ó ṣeé ṣe kó sọnù sọ́nà. àbí kó mọ̀ tiẹ̀ dán. torí pé ọ̀nà ẹ̀tàn ń lọ́nà tó débi ahéré ọ̀hún. báwọn ti ń lọ ò bá rò dáadáa. kí wọ́n robi tí wọ́n gbẹ́sẹ̀ sí. kí wọ́n robi tí wọ́n diwọ́ mú. ó ṣeé ṣe kí wọ́n jábọ́ lọ́nà. gbogbo àwọn ọ̀dọ́ langba tí wọ́n san agun láàrin. ọ̀pọ̀lọpọ̀ kọ̀ wọ́n láwọn ò lè jẹ́rú iṣẹ́ báyìí. ṣùgbọ́n fìrìgbọ̀n bóde bọ̀m̀bọ̀. ó lóun ò lọ òun àtọkùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ èrò ló gbà. àwọn méjì yìí nìkan ni wọ́n láwọn ò lọ bí ahéré ìṣẹ̀ǹbáyé ọ̀hún. táwọn ó sì mú kinní ọ̀hún. kí ìmọ̀tàn yẹn kílẹ̀ ó tó mọ́. fìrìgbọ̀n ti gbéra ó ti gbọ̀nà bí igbó ọ̀hún lọ. ó ti gòkè ogun gegele. fìrìgbọ̀n ò farabalẹ̀ láti gbọ́ ẹ̀kọ́ mẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn àgbà. kò lè mọ bí ó ti rìnrìn àjò rẹ̀. ó forí lagbó ó forí lajù láti débi ahéré ọ̀hún. ṣùgbọ́n èrò ló gbà. òun tọ àwọn àgbà lọ. ó gba gbogbo òmàràn. eléyìí tó fi pèrò ìrìn àjò rẹ̀ náà rọra ń bọ̀ lẹ́yìn. ó bá ráwọn ẹyẹ tí ń tú gìrì. tí ń fò. èrò ló gbà ó dùn ó pé kí ló dé tí ń fi fò. ó bá rí igi kan tó rí bákan. èrò ló gbà ó dùn ó yóò ṣàkíyèsí rẹ̀. ó wo gbogbo ibi tí ó tẹ̀ mọ́lẹ̀. bí jì bá fẹ́ láfẹ̀ẹ́jù. èrò ló gbà ó dùn ó ṣàkíyèsí ọ̀nà ibi tó fẹ́ sí. ó lè bá àmọ́ ibi tóun náà ó dorí kọ. nígbà tí ó fi tó àsìkò ìdákan múnjọ́ kejì ọ̀hún. fìrìgbọ̀n dẹnu ọ̀nà ahéré ọ̀hún. orílẹ̀-èdè gbàgbà kan bẹ̀. kò tiẹ̀ yẹ̀ wò bóyá wọ́n kan nǹkan kan sí. àbí nǹkan kan tó ń tọ́ka àkìlọ̀ wà lára rẹ̀. kàkà kí fìrìgbọ̀n ó rorí. kàkà kí fìrìgbọ̀n ó pèrò. ó dìgbòlù lẹ̀kùn ọ̀hún gbò. ó dìgbòlù lẹ́lẹ́ẹ̀kejì lẹ́lẹ́ẹ̀kẹta títí tí lẹ̀kùn ọ̀hún fi sí yakata. ǹjẹ́ kí fìrìgbọ̀n ó wọlé. kò ṣàkíyèsí pé